is vanity upon vanity. For the brief time that we are going to spend there before the living God, oh, let's show our appreciation to the living God, the Lord, oh Lord. I am that I am, the Lord in glory, there's a King of glory, oh many blessed, oh many science, oh many artists and you call. We don't want to say about ẹni tí ẹjọ jẹgbẹ ó ti kú ó ti kọjá lọ ẹ̀yin sanjọ bí yín ní the same day ó ti kú ó ti lọ ẹni tí ẹjọ kàwé papọ̀ tí ẹjẹ kọ́sẹ́ papọ̀ tí ẹjọ ṣeré dàgbà ó ti kú ó ti lọ ẹni tó rí lánàá tó sọ fún ọ yìí pé ó dàárọ̀ we shall see in the morning ìgbà tó sí lòwúrọ̀ yìí o kò sì rí wọn mọ́ kì í ṣe bí màá ṣe rẹ ẹlẹ́ṣẹ̀ ni mí ẹlẹ́ṣẹ̀ ni wọ́n ṣùgbọ́n ó jẹ́ oore òfẹ́ Olódùmarè. We just want to say. Our Heavenly Father wants to give. That's how the Spirit of God wants us to do. So as a reason for you to praise the God first. We have praised Him before, but this record that's how to praise God because of somebody, because of someone. We thank you, Holy Spirit, receive our praises in the name of Jesus. We are worshiping you, thank you. Let our praises and word be acceptable before you in Jesus' name. In continuation of today's program, Holy Spirit take control in Jesus' name. Let this atmosphere be conducive and miracle this morning in the name of Jesus. And those people that are watching all over the world, and those that are present at this auditorium, I pray the same blessing is a reach all, is a reach every one of us here today in Jesus' name. People have been sharing testimony. You'll be among the living soul that will see a testimony of today's program in the name of Jesus. Thank you because it's strong. Thank you, Holy Spirit. Thank you, Father. In Jesus' mighty name, I pray. Amen. Let's clap for Jesus very well. Let's clap for him. Amen. And let's be seated. Praise the Lord. Praise the living Jesus. We thank God for today. This another hour of a dominion service on every Tuesday, the same hour like this. But the one that I'm doing today is very, very special. It's our coincidence with our ongoing 30-day fasting and prayer. And then we target master key. And today's topic that you must collect your master key. I must collect my own personal master key. So those that are watching all those that watch this program later on our YouTube, Instagram, or WhatsApp, on Facebook, I pray the same thing that you will receive today is to be permanent and to be spread all over in Jesus' name. Amen. So as you are watching the program, I want you to continue to be sharing it to your friends so that they will be the partakers of today's blessing. Because that master key is very, very necessary and it's a must for us to collect it. And then we shall collect it this morning in the name of Jesus Christ. Gbogbo wa pátápátá àti wá sí àkókò wa tá a fẹ́rẹ̀ pé agbára láti gba kọ́kọ́rọ́ wa. Kọ́kọ́rọ́ la fẹ́ gbà. We have many master keys. Àní kọ́kọ́rọ́ àṣeyọrí. Kọ́kọ́rọ́ oríṣiríṣi ló wà lọ́dọ̀ Ọlọ́run.
ṣùgbọ́n à ń pè gbẹ̀ ní master key là ń pè ní olú kọ́kọ́rọ́ àbẹ́ẹ̀kọ́ tàbí kọ́kọ́rọ́ ńlá. So he open every padlock. Gbogbo àdúrà lówó rẹ̀ gbogbo bí kíbi tá ti ń gbó mi tá ti wó mi tàbá tí wọ́n sọ jẹ́ ká máa sí program ká máa fún káàkiri torí àwọn tẹ́kọ̀ọ́ máa kópa àti ìpín nínú rẹ̀. Mo gbàdúrà bó ṣe ń ṣe yẹn ó jẹ́rìí ńlá. Wọ́n ní ó jẹ́rìí ńlá. Ìwọ́n tó dẹ̀ wà lọ auditorium mi lọ́wọ́lọ́wọ́ ó jẹ́rìí ńlá. Lórúkọ á jẹ́rìí tó lágbára. In the name of Jesus. In the name of Jesus. So collecting the master key is very, very important and very, very essential. Anything that is eluding or keep on eluding your life, it seems that something already went wrong. So something goes wrong. Hallelujah. So my method said, when you are in exam, anything that you are getting wrong, you make it to fail the exam. Am I communicating? Yes. Anything that you are writing down, which is wrong, you make it to fail the exam. And if you want to pass an exam, anything that you are getting right at the examination hall, you make it to pass the exam. Hallelujah. That is basic. Basic. So when you are in the presence of God, and then you are about to collect the master key, when you key to what you are doing here, when you connect, and you have been connected, what you are doing here, it means that you have already keyed into it. And then you have already, and God have already answered you speedily. And God will answer each and every of us this morning in the name of Jesus. Yeah. Who is this? Who is this master key? Is our Lord Jesus Christ. Hallelujah. Is the Lord Jesus Christ. You see, let's now open the Bible with me in the book of Matthew chapter 3. Matthew chapter 3, verses 16 and 17. Matthew chapter 3, verse 16 and 17. Either English or Yoruba. Just stand up. I need your voice. Yes? When Jesus Christ was baptized, yes? And then he went out, yes? From this water. Open. I saw the Spirit of the living God descending like a dove. And then he said, and the voice from heaven, this is my beloved son, servant, yes, whom I wear peace. And in him that I wear peace. Hallelujah. Hallelujah. I pray. Every closed door against your glory, against your blessing, against your child, against your children, against your womb, today is going to be opened in the name of Jesus Christ. Amen. You see, when Jesus Christ still going about or this thing, but the heaven is already closed, it's already shut against him. But he yet to be started manifesting the glory, the purpose of God in someone's life. Tẹ́bárí tó fẹ́ ṣe nǹkan kan tó lè àṣeyọrí ọ̀run ò tí ì ṣí. Kò tí ì ṣí kọ́kọ́rọ́ kan tó ṣe kí ni o tó ṣí. Hallelujah. So the glory descend upon you. Is it that there's a key that open that thing for you? Hallelujah. Ìbùkún ọ̀hún wá lásán. Àbẹ́ẹ̀kọ́. Ṣé ìbùkún tó máa wá? Ìkàkan náà kọ́ ló máa ṣe àtọ̀nà ẹ̀ tó wọ́n fi dọ́dọ̀ rẹ̀. Àbí ká dìde rí owó tó jábọ́ bím tó bẹ̀rẹ̀ sí iná. Àbí orí ọmọ tó tó dé jábọ́ ọmọ mi lélẹ́yìí. Àbí Jésù nìkan la forí ẹ̀mí mọ́ bí. Kò dẹ̀ sí ẹnikẹ́ni láyé tó máa bímọ lórí ilẹ̀ àlàyé tó ní ìdàpọ̀ ọkùnrin àti obìnrin ò lè lóyún he. Ìrẹsà dàn. So tí kankan bá ṣẹlẹ̀ tí ò tí àsíbẹ̀ dàṣẹ èèyàn yìí lọ́ọ̀sì kọ́kọ́rọ́ yẹn ni. Mo gbàdúrà. Every lost key in your life today is again in Jesus' name. Amen. And God will open that heaven for you. As He opened for Jesus Christ, He's going to open for you in the name of Jesus. Amen. Because you are the beloved son of Jesus. You are the beloved daughter of Jesus Christ. You are the children of God. Nothing, no demon, no devil that can shut any door against us. Any closed door that already shut
against you this morning, it shall be released in Jesus' name. It shall be opened in the name of Jesus. It shall be opened in the name of Jesus. If you believe, hallelujah. Amen. Yeah. You see now, this is it. Let me practicalize for you. What is this? Is it possible for me to open this padlock? No. Tí ma fi kú láyé mi lè dá sí. Àfi tí bá yin bọ́ǹbù. Bá sọ sínú náà kò ní sí. Tẹ́lẹ̀ kò ní sí àbí. Sọ wájú báyìí. Mò ń wówó, mò ń wọ́mọ, mò ń wá ilé, mo fẹ́ lọ lóyìnbó, àti kọ́kọ́rọ́ padlock mọ́ mi. So see báyìí. And how do you expect that to come? Kò lè wá. Suman, I'm telling you, to every padlock, there must be a key. To every padlock, there must be a key. If you are a minister of God, while you are watching me right now, and my ministry are yet to be boom, I'm praying for the people. I didn't see. It means that the key to your success or to that blessing is yet to be opened. Ọjà mi kò yá, kò múfù, kò sí kíní kan. Àti ìsílẹ̀kùn ìṣeré ọjà yẹn ni. Someone can invest 1 million naira on goods in the market. Abẹ́kọ̀, within the next 3 months, it will come down. 1 million ní okòrí mọ́. And someone can invest with just ordinary 10,000 naira. Ṣùgbọ́n tí ọ̀run kọ́kọ́rọ́ yẹn bá ṣí, tí kọ́kọ́rọ́ tó bá ṣí, kí ló máa tẹ̀lé lórí 10,000 naira? It keep on increasing. Someone will come, Mama, what kind of market that you are selling? Are the goods or you are selling or this thing? I'm selling coconut. I'm selling pure water. I'm selling all this. I want to come and be supplying our companies. I don't have money. How much? Take this 1 million naira for the next year. Be supplying out our company. Hallelujah. Say come on and let's pure water. If because the key to your success has already opened, look at me now. Hallelujah. As we open today in Jesus' name. Amen. It's open today in the name of Jesus. Amen. This is a spare key now. And this is a padlock. Hallelujah. And if I insert it now. Kilo say, I pray as I open this padlock, anywhere that you are, the heaven will open for you in Jesus' name. Amen. Close heaven against you is cancelled in the name of Jesus. Amen. Close heaven against you is cancelled in the name of Jesus. Amen. Every closed door that already shut against your glory today is open in the name of Jesus. Amen. It's open in the name of Jesus. Amen. Let's be seated. Kọ́kọ́rọ́, wọ́n ní Jésù tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí. Bàbá tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí. Tilẹ̀kùn ayọ̀ fún mi, ilẹ̀kùn mọ́ bànújẹ́. Jésù tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí. Ó yá. The Lord will open every closed door against your glory today in Jesus' name. Say it kọ́kọ́rọ́ bá ṣí padlock yẹn. Èèyàn tó jẹ́ àmọ́ o. Hallelujah. Praise God.
God answer. Let's be seated. Let's be seated. God answer prayers. You know what now? God listening and hears every prayer, but doesn't answer all prayer. Doesn't answer all prayer. Ọlọ́run gbàdúrà kẹ́mọ́jọ́ gbàdúrà mi ọjọ́ tó fi gbà lónìí sí. Look at Jesus Christ himself. Gbogbo àti Yéṣu jẹ́rẹ̀ is still working under the closed heaven. Hallelujah. Or did that Matthew chapter 3 verse 17? He said, I saw the heaven open and I saw the angel of God descending. And he confirmed that Jesus Christ, you are my beloved Son, in whom that I well pleased. Hallelujah. It seems that some might be walking all around with a closed heaven. Amen. With a closed heaven. Look at Daniel. How many days that Daniel used to pray? How many days? How many days? Answer me, 7 days. And there is the time that say, in Jesus, God answer me. And God have already answered me. But the principality, the partial, is shut gate, is shut door, is shut heaven against him. Hallelujah. I hate that song. Hallelujah. And this we are to 11 now. Is it to 11? After 11. How many minutes after 11 now? 15 minutes past. Hallelujah. 15 minutes past today. The devil came. We have 15 minutes over way and he changed everything. Okay. I look at now. This tonight. Over for Kokora Agwe, over the to 9 o'clock. Let me tell you, if care is not taken, a very times or years that have been wasted, if it's not by the grace of God, for someone to recover it, all the years to work. Amen. Second of all, Agbára ló jẹ́ kéèyàn kó recover ẹ̀. Ní àti kìnnìkan, ọwọ́ àgbo ìbá sẹ́yìn dání. Ìṣe tí ọ̀tá bá fọwọ́ gbé agbo sẹ́yìn, ó tẹ́gbẹ́. Ẹgbẹ́ ẹ̀ ṣe kan rere. Ẹgbẹ́ ìlọ lóyìnbó, ó ṣe everything. Ẹgbẹ́ ti marry, ẹgbẹ́ ti bímọ, ẹgbẹ́ ti lókè ọ̀tá fọwọ́ agbo ẹ̀ sẹ́yìn. Ọ̀sẹ̀ tó wá sí kìnnìkan in later days. O ti fẹ́ kú tán. And so at least a age of 70 years. Ẹnìkan tó fẹ́ ti sọ́fẹ́ ọ̀fẹ́ bá ẹni tó tà sí rẹ̀. Ẹlòmíì ti gbádùn láti age of 30 years. Ọ̀sẹ̀ wàhálà sí fún age of 70 years. Wọ́n ti pé olùfọ̀ àwọn àgọ́ sẹ́yìn ni. Fàṣíwájú ni. Hallelujah. Ìgbà la múra o. I pray that Lord will present you a befitting glory in Jesus' name. Amen. That Lord will give you a befitting glory in the name of Jesus Christ. Bàbá 100 years. Ara ọmọ jí fùfú. So bá gbà mú ni. So fìtì ayé. Bàbá 100 years. Bá lọ sẹ́gun ọmọ jí. Kí wọ́n ṣe ọmọ agbésẹ̀ àwẹ́kọ̀ọ́. Someone will carry the leg. Tó bá yá wọn ṣe pé ẹ̀yin ọmọdé yìí màá ṣépè fún yín. Ẹ fi mí sílẹ̀ jẹ́ ẹjẹ́ kí n máa wọ káàkiri. Hallelujah. Ṣé bàbá ọdí ẹni ológun tó bí dín sórí ni? Ọdẹ years of age. Àtàwàkọ́ tó bí dín sórí fún ọ. Inú ẹ̀ wá ń dùn. Wẹ́rẹ́ ní sólúwa wo nìyẹn? Wọ́n tẹ́ tó kú kọ́lé ọdẹ years of age. Àmọ́ ọmọdé pọ́n tó ti àṣìbù 30 years tó ti gbọ́ ọ́fíà ó gbé ogun ẹ̀. Torí sí kan, bàbá kan tó bá bí ẹ tó lift, bàbá yóò mọ̀ sí báyìí nínú lift ni yóò mọ̀ gbọ̀n ní pìpìpì. Torí pé kò sí agbára ẹ̀ mọ́. I pray that Lord will give you a specific key to open your padlock in the name of Jesus. Amen. Your padlock will be opened this morning in the name of Jesus. Amen. And then my padlock will be opened this morning in the name of Jesus. Amen. Anywhere that I want to be, your padlock must open this morning in the name of Jesus. And you must collect your fear key in the name of Jesus. It's compulsory and it's necessary in the name of Jesus Christ. Niwa yasun. Let's be seated. Niwa yasun. Edo tó lọ. Lórí àpáta wọ́n nípa ó dàbí kenó tàǹpádù lórí omi sẹ́mọ̀pá ẹ̀ ẹja ńkọ́ sẹ́mọ̀pá ẹ̀ òfurufú ńkọ́ ẹni tàrà ẹja wákọ̀ wà ó ti rí sófù òfurufú ṣé èèyàn rí ó rí nǹkan tó pé ọ̀tá fọwọ́ ago sẹ́yìn rẹ̀ gbogbo ago tó tà fásẹ̀ nínú ayé ẹ̀ lórúkọ Jésù today you will pursue. Amen. You will take over. Amen. In the name of Jesus. Amen. And then you become the best assistant in the name of Jesus. Amen. You become the best assistant in the name of Jesus. Amen. You become the best assistant in the name of Jesus. Mo fẹ́ kọ́ ọmọdé ládùúrọ̀ olówùrọ̀ yìí. Sáré bẹ́ẹ̀
gbígba kọ́kọ́rọ́ wa, gbígba kọ́kọ́rọ́ àṣeyọrí, kọ́kọ́rọ́ oríire, kọ́kọ́rọ́ ìbùkún, kọ́kọ́rọ́ ìgbéga. Hallelujah. The Lord will give it to you in the name of Jesus. I'm telling you that number. Hallelujah. Èso fọwọ́ aago mi sẹ́yìn. Ó fọwọ́ aago mi sẹ́yìn dáadáa. Bẹ́ẹ̀ni. But it's the God that makes me to recover. Èmi tán wò lẹ́yìn ìlànà báyìí ó dẹni iwájú. Wọ́n bá ṣe gbogbo ọ̀pọ̀ yẹn sá tẹ̀lé. Both home and abroad. Gẹ́gẹ́ bẹ́ẹ̀. Ọlá kíni yẹn? Ọlá tani? Ọlá Jésù. He just a game that master key. Àtẹ́sẹ́rí kò sí ogun tó jàyàn. Ogun ìdílé ló ń jàyàn. Tẹ́wọ́ bá ti wọ́n náà ayé yọ parí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀. Mo tọ́ ọjọ́ báyọ̀ tó gbàdúrà. Àwọn kan ní gbàdúrà jù wá lọ. They don't have to do anything. Àwọn kan ti pé mo lè gbàdúrà jù wọ́n lọ. Fẹ́ pé they have seen many things better than me. Gẹ́gẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ti ṣàánú yóò sílẹ̀ kàdún pẹ̀lú òwúrọ̀ ẹ̀. Mo Jésù máa sílẹ̀ kàdún pẹ̀lú òwúrọ̀ ẹ̀. So I want you to know how to pray very well. Know how to pray very well. I was in a trance for some years back. Ṣé tí bá bí wọn bá yẹn máa bá pẹ́ ní? Ṣé ní bá bí wọn bá ń pè yàn kiri? Dádì àbọ̀n. Mami àbọ̀n. Owó ní wá. Kí ló ń wá? Ẹ dá mi lóhùn. Ẹ̀rìn ọ̀dà ti bí pé kò sẹ̀ ní ayé wọn. Dádì afẹ́gbalé. Mami owó ilẹ̀ mi ò tí pé. Kí ló wá ń bẹ̀? Hallelujah. If I capable of for someone, if I do something, you don't need to fight anybody, they will come. Sọ́nà ní wá ni. Wọ́n ní bẹ́ẹ̀ tí ẹ pè wá, àti kí ni o, àgbọ́. Wọ́n fi ìjọ àgbọ́. Tẹ̀lé bẹ́ẹ̀ tó pé, oh, you don't need anything from them. Àpé, if you are coming, serve yourself. Wọ́n tọ̀wọ́ tó máa sọ̀rọ̀ pé, wọ́n máa jẹ, wọ́n máa mu, àti kí ni o. Ok, olówó tó nílò àná díẹ̀, olówó pẹ̀rí. Ta ló máa polówó? Ta ló polówó? Tálákà ni. Ó máa pọ̀ lójoojúmọ́, wọ́n máa skip ẹ, wọ́n máa kóòdù ẹ, máa decode ẹ lórí fóònù lórí sísí. You not be able to get access to them. Tẹ́lẹ̀ wọ́n máa pè wọ́n kiri. Àdébẹ̀ àtẹ̀ pé kò tẹ̀ dáhùn, kò sì kíní kan. Bó o bínú jù bẹ́ẹ̀ lọ, olówó lolówó ń jẹ́. Lórúkọ Jésù, Ọlọ́run sórí ẹ̀ lólówó. Ọlọ́run sórí ẹ̀ lórí àpèsìn. Ọlọ́run sórí ẹ̀ lórí àpèsìn. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Amen. Ọjọ́ tí Ọlọ́run fún mi ní Pétù lórí àwọn kan náà ni ẹ. Àpáta kan wà nílùú wa, mo ti sọ̀rọ̀ yìí rí. Ó tóbi, mọ́kàn lọ́gbà mọ́kàn níbà àpáta yẹ, áńgẹ́lì tó mú dání, ó kàn gbá àpáta yẹ ní gbà. Tó yọ wáyé, mọ́kàn ní ọdún wèé nínú àpáta yẹ, àwọn bẹ̀rẹ̀ ti sáré lọ́wọ́. Eré tó lágbára, akànkan bí kan gbà. Adẹ̀rí bí tán tọ́jú àwọn kìíní yẹn sí, tọ́jú ẹ̀ sí. Áńgẹ́lì yẹn kan lu kìíní wọ́dọ́pù tó ọmọ ẹ̀pẹ̀ báyìí, ìkankan dẹ̀ jáde ń bẹ̀. Hallelujah. Ìkankan dẹ̀ jáde ń bẹ̀. Rọ̀ kọ́kọ́rọ́ ayọ̀ ni. Kọ́kọ́rọ́ ayọ̀ bẹ́lẹ̀. Àwọn kọ́kọ́rọ́ àtijọ́, kọ́kọ́rọ́ 7 tá máa ń pín kọ́ 7 ẹ̀ ti mọ́. Kọ́kọ́rọ́ 7 àtijọ́ yẹn tí wọ́n lè gbélé lọ́wọ́ ẹ̀. Àti gbàyẹ láyé mi ti yí padà sí eré. Àti gbàyẹ láyé mi ti sàpẹ́lẹ̀. Torí pé wọ́n tilẹ̀kùn ògo mi mọ́bì kan. Wọ́n ti mọ́bì kan. Ṣùgbọ́n tọ́ta áńgẹ́lì tó ń fúlé mi lọ́wọ́. Or the everything change. I'm telling you, if God give that key, the spare key, to open that block, your life will never remain the same again in Jesus' name. Amen. I say your life will never remain the same again in the name of Jesus. Me sọ pé mo ti tó tán o. Ẹ̀gẹ́nẹ̀ ṣùgbọ́n nípa ó yàtọ̀ sí ti àtẹ̀yìnwá. If you are in Christ, your life will totally change. Hallelujah. I say your life will totally change in the name of Jesus. Amen. Look, the book of Exodus for me. 2 chapter verse 18. Oníwàásù orí kejì ẹsẹ̀ 18. Ẹsẹ̀ àríkà ká tó lọ gbàdúrà. For want to pray this morning before you go. Nítòótọ́, mo kórìíra gbogbo làánà mi tí mo ṣe lábẹ́ ọ̀run. Nígbà tí èmi ti sílẹ̀ fún ènìyàn tí ń bọ̀ lẹ́yìn. Nígbà ọ̀rọ̀ a fi sílẹ̀ fún ènìyàn tó ń bọ̀ lẹ́yìn wa. Sọ̀rí bẹ́ẹ̀ ọ̀rọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. O tẹ́ pé ìwé Olúwa sọ yìí pé ọkùnrin rere ó fi ọrọ̀ sílẹ̀ fún àwọn ọmọ rẹ̀. Ẹni tó bá fi ọrọ̀ sílẹ̀ fún ọmọ ẹ̀ tó bá fẹ̀rẹ̀ sọ́wọ́ ọmọ rẹ̀ Ọlọ́run máa dá lẹ́bi. Look at Abraham nígbà tó ń lọ he keep all the belongings he hand over to the Isaac to Jacob títí bẹ́ẹ̀ ni. So báwo ni wọ́n ti máa wá sí ayé tó ní fi kankan sílẹ̀ fún ọmọ ẹ̀? Báwo ni mo ṣe máa wá sí ayé tèmi bí kọ̀ọ̀kan sílẹ̀ ọmọ ẹ̀? Bàbá ẹ̀ ìyá ẹ̀ tèmọ́ kọ́lé sọ́ọ̀n kọ́lé ni
Ìwọ náà kí ló tó fi kọ́lé? Why? Why you not building your house now? Your baba, your mama, they build house. Why? Why can't you build your own now? Ṣé bó ṣe dẹ̀ bá dalé lélẹ̀ báyìí? Ṣé tó bá kú tán sí tó fi kankan sílẹ̀ fún ọmọ yẹn? Bàbá fi ilé sílẹ̀ fún ọ tó ń gbé. Ada ìlú òkè, ada Lagos ọ̀tẹ̀tẹ̀, ilé ni ilé ń jẹ́, ẹ̀fà fi ilé sílẹ̀ fún ọ. Ọ̀dà ìlú òkè wo ló kọ́ sí ilé òkè sí? Ṣé kìí ṣe ilé àtijọ́ lórí ìlú faith? Ṣe ilé nìyẹn? Why can't you build your own? Say it's a must. You need a key. You need a key to padlock. Ele tataka krito. Hallelujah. It's not how long. It's how well. We have somebody that have 40 years of age. Would make everything of the but the legacy that we leave behind, our footprint. Hallelujah. Look at Jesus Christ. Live 3.5 years. Look at the legacy that left behind. That is by year. Sorúkọ Jésù parẹ́ ni. Sorúkọ Jésù ayọ̀délé babalẹ́ parẹ́ ni. Ìwọ náà nǹkan tó bá kú sí ìjọsìn tí a rẹ̀. Sorúkọ ẹ̀ máa parẹ́. What do you leave behind? What do you leave behind for children to be achieved? We have many them. We have their numerous. Gbogbo àdúrà lónìí bó ṣe ń wó mi ẹ̀ bó ṣe ń gbó mi lórúkọ Jésù. Ẹ̀yẹ̀kùnṣe rẹ̀ lẹ́tọ̀ gbó rẹ̀ Ọlọ́run máa ṣiṣẹ́ fún ọ. Lórúkọ Olúwa máa ṣiṣẹ́ fún ọ. You must collect your key. I must collect my key. And his key is Jesus Christ. Jesus Christ, I'm the resurrection and life. Whosoever believeth me, though he die, he shall live. Jesus said, I am the door. Abeko. Only I am the door. Ẹnu ọ̀nà ni mí. Tẹ́lẹ̀ ẹnu ọ̀nà ni. Because of time, Falama wo. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá bá ojú wíńdè wọlé, kí ni? Ó lè àtọ́lọ́sà. Look at that demons. He penetrates through. It gets to you through the windows. Kò bá ọ̀nà wọlé tó lè bá fẹ́ gbà abẹ́ni ojú wọlé tàbí kó fọ́lé tàbí kó fọ́ gbogbo ẹ̀. Tẹ́lẹ̀ bẹ́ẹ̀. So mo bọ àwọn kí nìyẹn ìkà ni wọ́n wá straight. So that's why you do not see enemy that will come and attack you in the daylight, broad day like this. Ojú oorun ni. Èèyàn làlàkàlà, èèyàn làbùrúkú, they be tamper with your home, tamper with your care, tamper with your glory. They will collect your key, your this thing. When you wake up in the morning, ó parí. You become nothing. Ọ̀pọ̀lọpọ̀ òfò ara ló ń gbé kiri. Hallelujah. Before we pray, someone came to me 4 years ago. So they awarded them, they want to give that person oil well in Nigeria. That during the Obasanjo regime. And they have signed many documents, many things, have signed it. He said, Pastor, don't worry. All the eulogies that are on the sea now is more than 100. That important to Nigeria. Say, don't worry. I'm not for Kambale. Láàmú ogun tó ń jà àwọn méjèèjì náà ni. Èmi náà ti rí jíìpù tí máa gùn ní dádì. Jíìpù yẹ eléyìí tó bá wù ilẹ̀ máa gbé bẹ́ẹ̀ máa gbé kiri. Inú náà ń dùn lórí irọ́. Hallelujah. Àṣẹ ogun jà. Look at it. We pray. Why? Adé Ebenezer Babatọ́pẹ́ olójẹ́ mínísítà òkìnígbà ẹ̀ he signed. I have the document tó wá sọ́dọ̀ mi. And they signed everything. Inú àná ti ń dùn Ọbásanjọ́ ó ti bọ̀wọ́ lù àdẹ̀dẹ̀ á ti fún ní sáìtì gbogbo ẹ̀ kankan bẹ̀rẹ̀ ni. So what can they have one document, a very small document. They ask me. Lodi koma wakiri. Document. So ní ti ayé, only document able to find the document. He submitted it. Now, but that's no. Abangba dua. Emma kan tó bá yé jẹ́. When God opened my eyes, ọmọ ọkùnrin 9 years old. The boss is already possessed of demon. So he carried that original certificate and they go and hide it under the sea. Èmi lọ́mọ yẹn ọkùnrin. Ọmọ yẹn ó dẹ̀ pápá ọmọ yẹn ó náwó lórí kó gbàdúrà. Gbogbo ọmọ tó náwó lórí tó kú bá ayé rẹ̀ Ọlọ́run máa expose yẹn. God will expose them. In the name of Jesus. Ọ̀dà àti kí n sọ pé ọmọ tó náwó lórí báyìí tó ń bá ayé ẹ̀ jẹ́ ṣé kọ́lọ́n kó máa expose yẹn. Mísà ní kó kú. Mo ní kọ́lọ́n kó tó àṣírí ẹ̀ kó lè bọ́ nínú ogun. Tọ́jú ẹgbẹ́ wá ti dọ̀rọ̀ ọmọ báyẹn ní sàmì. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó dẹ̀ mú múyẹ́láyà ọmọ tó ń bá ayé wọn jẹ́ nìyẹn. Wọn ní sàmì ibi kú bíná bí kiri. Hallelujah. Gbàdégbàdé wọn bímọ ọkùnrin bí 10 ló máa gorí wọn. Gbàdé wọn bí wọn abímọ àjẹ́ abímọ èmèrè. A máa fogun jà wọn. Àwọn agbèwá sí ṣọ́ọ̀ṣì. Pásọ̀ lórógo. Hallelujah. The Lord will deliver this morning in the name of Jesus. Amen. After it, when we discover, I will pray. But ẹ̀pà òsèkínú kò boró mọ́. Gbogbo Ọbásanjọ́ ti kó lórí oyè. Another regime ti gorí kíní.
mo sì mí sẹ́ gbọ́n ẹni mo sọ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti padà sí Èkìtì pẹ̀lú gbogbo ètò kà Èkìtì ló ti ṣe kíní torí pé ògbó kan tó sọ́lọ́run sí fún nìyẹn àkẹ́yìn kan fún yàn ní ọ̀wẹ́ ẹ̀ mọ̀ká tó jẹ́ bẹ́ẹ̀ ni ògbó sọ́lọ́run sí fún yẹn èsì ìdèbà yí ẹ̀jẹ̀ gbogbo àdúrà gbogbo ẹni tó máa bá rọ̀ tó ògbó ẹ̀jẹ̀ lórúkọ Jésù Kristi ò ní bọ́ sọ́wọ́ wọn. ó mí sí kọ́kọ́rọ́ yẹ tẹ́lẹ̀ ní sẹ́yìn any opportunity means ẹni please don't blame the economy nígbà tó wà ní secondary school ẹni the real cause for Ghana alternative yíyá ló ń jẹ́ bẹ́ẹ̀ economy kò bá sọ́sàn mọ̀ tó bá bá sọ́sàn Nàìjíríà kò economy kò ti tú Nàìjíríà sí hallelujah opportunity cost tẹ́ máa pàdé nǹkan tẹ́yìn bá pàdánù àti àsìfò ẹ̀ ó lé o Jésù nìkan ló lè fún yàn master key which is Jesus Christ. I pray every lost glory, every lost key, the Lord will give you a master key this morning in the name of Jesus. Amen. Will you wait till your glory will be destroyed? No. Will you wait till your glory be scattered away? No. So wait until your death? No. No. Àpọ̀lọpọ̀ ló máa kú, wọ́n máa kó gbẹ̀ wá. Àásọ̀ wọn, àbùkù in the position of army. Di ọ̀gá. Lọ́rí bẹ́ẹ̀, ó kú. Ibi tó ti ṣe òkú ẹ̀, you know as a ministry this thing, they will come with this thing, with that thing. Wọ́n bá wá, wọ́n bẹ̀rẹ̀ sí decorate òkú. Ó ti kú o. Ẹ̀ tó sẹ̀sọ́ di ọ̀gá nínú army, ọ̀gá gidi tó máa gbowó. Ó kúrò àwọn sọ̀rọ̀ decorate ẹ̀, wọ́n ṣe báyìí, wà, so nítumọ̀, sẹ́ni ẹ̀ dìde. Ṣé ìtẹ́ ìyẹn bá ti kú, kò sóògùn mọ́. Ògo ìbáyọ̀ ní sàárè. Kí náà tẹ́ ẹjẹ́ ká gbàdúrà. When you die, that is it. That is the end. Nothing will happen. You understand now? So don't die. Pray for the way. For God to give your glory. For God to go nobody, no matter how costly the casket are you, casket is casket. Abeko. Abara, casket 200 billion fún ọ. Ilẹ̀ ló máa padà jẹ́. Àwọn kan ló máa wúlò òdù tó máa lọ ta pósí yẹ. Second is, master decorate was here, me. I have to put him a play, I have a okojo of the my rubbish. At the end of it, so me, topic and supposing it. If you cannot my dollar. Why are we deceiving ourselves? Why are we wasting money? May God bless you in the just live. And God will open our memory. Amen. You can never purpose come down and pray. Let's pray very well. Allah dua, Lọ́gá wòlíì. On a yé ló sọ pé kò lè dá ọsán má bí. Wòlíì ló sọ pé ọ̀rọ̀ kò lè dá sí rere. A ní kíyèsí. Sọ́nà ló sọ bẹ́ẹ̀ ni. Amen. You can use the word of God to kill it, even to capture God. Rather than ọ̀rọ̀ Ọlọ́run. Bíbélì sọ pé ó gbé ọ̀rọ̀ rẹ̀ ṣégé ni o. Gágbó orúkọ rẹ̀ gágbó ara ẹ̀ lọ. Orúkọ Jésù yóò ṣiṣẹ́ láyé. Yóò máa ṣe láyé. Ṣùgbọ́n tó bá lọ tó bá kú bá orúkọ Jésù kò lè ṣiṣẹ́. Ayé ìlú orúkọ Jésù dé kó máa ṣiṣẹ́ fún ọ. Pé in Jesus name ó gbé sùsá. In the name of I need this one. He will give it to you. Hallelujah. But tó wá dé ọ̀run. Àwọn adẹ́rẹ́ sọ́nà àpáàdé wá sí pé in Jesus name let me back. Let me go to heaven. Láyé nígbà tó ti kú tán. Orúkọ Jésù máa pèsè kó pé. Kò síbi tó rọrùn ń sìn. Orúkọ Jésù là máa fi gbára wa là. Ọlọ́run yóò sì gbà wá là. In the name of Jesus. Ayé kan ṣoṣo ló wá. Kò pé méjì. Life no get duplicate. It's once. He come. Yes, come. He come. Only once. This one that come, don't misuse it. Don't misuse it. Don't allow devil láti ba ayé jẹ́. Ó ní ọ̀rẹ́ sáré wá gba Jésù. Má jẹ́ kí Sátánì sọ ọ́ dọmọ rẹ̀ o. Bàbá sáré wá gba Jésù. Má jẹ́ kí Sátánì sọ ọ́ dọmọ ọ̀dọ̀ o. Hallelujah. I pray that Lord will give you the power to collect your master key this morning in the name of Jesus. So that's about your feet. That's about your feet. Thank God. Ẹgbẹ́ àdúrà, àgbàkúrà àdúrà, ẹgbẹ́ bí fẹ́ nígbà mímọ́. If you pray very well, you say something will happen in your life. Thank God. Lord, today, I need my master key. Your master key that open every padlock. I need it. It's not the ordinary key, but a master key. Lord, I need it. Olú kọ́kọ́rọ́ ńlá. I need it in my life. Holy Spirit, give it to me. Hand over to me. Oh, yes, on the blood. I need it that key. I need that master key. I need it in the name of Jesus. I need it. Pray very well.
Bàbá yẹ gbàdúrà. Màmá yẹ gbàdúrà. I need the master key. I need the master key. In the name of Jesus. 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 I need the master key. Aha. To open. To open. To open. To close. To open. To close. To open. To close. To open. To close. In the name of Jesus. In Jesus' name we pray. Somebody said something some years ago, and that is very wrong. He said, "Alright, no, because I want to make it. That's why I read. So because I want to make it. I don't want any problem at all. I don't want to become a local sapio farmer. That's why I read. But if I oye mi na, can you pèsè máa dá lóhùn? Màá ní ìwọ ẹ̀ka lóko ìka tó ṣe pé ó ní lórí pé òun kàwé ìwé tó ń kà so wọn ò fẹ́ di àgbẹ̀ ó ṣe kí ló jẹ́ kó o múra sí ló jẹ́ kí n kàwé ọmọ yín mú tó bá yẹ ẹ̀sìn máa fi léṣe ọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ PhD degree holder abẹ́ẹ̀kọ́ ordinary stark illiterate ó ṣe kí ni ó gọ́ báyìí ẹni ọ̀nà kan la wà lọ́wọ́lọ́wọ́ yìí gbogbo ètò kà ń kọ́ wàá tó wà lábẹ́ ẹni tó kà kankan tó tẹ̀ gbóyìnbó amen tó bá yá atukọ̀ wọn láti ìlú òyìnbó atukọ̀ wọn dé bíbáyìí ṣéṣe náà gbọ́mọ wọn gbọ́ English hallelujah when I want to start manager abalọ́bá nǹkan ṣiṣẹ́ ní company ní Kẹjà lẹ́pọ̀ ṣe òyìnbó là ń sọ náà gbọ́ wọ́n ní kó sọ búlọ́ọ̀kù mọ́lẹ̀ kó sọ gbogbo ẹ̀ pé ìlú wọn pé kì wo lábá interpreter ti lára mọ nǹkan tá a bọ́ lọ́wọ́ ṣùgbọ́n wọ́n tẹ̀ pé òyìnbó dáhùn tí àti kò gbọ́ òyìnbó ọ̀gá dẹ̀ ni wọ́n bá ní mọ́tò ńlá tá ń lò wọ́n kàn wá láti wọn tán kàkàkà wọ́n kàn wá láti ìlú òyìnbó wọ́n tó dé nání ká tó gẹ́tà ọ̀nà mọ̀ fẹ́ lọ́jọ́ yìí mi gbọ́ kàn sí wí ó kàn sọ sanis sí mi gbọ́ àtẹ́ka tó sọ pé búlọ́ọ̀kù yẹ pé kí n sọ mọ́lẹ̀ ká sọ mọ́lẹ̀ àwọn tó kó búlọ́ọ̀kù wà ń gbà yẹ pé ká sọ mọ́lẹ̀ tó bá ti fọ́ wọn nídìí ẹ̀ tó bá ti fọ́ tìlú wọn nìyẹn múdà láwọn àtọ́ bí gbogbo láti gbogbo mẹ́ni àwọn aláàmọ́ láyé tó pàdé kò ìfàṣì àtàwọn ẹnìkan ló sọ ìntàpítẹ̀ búlọ́ọ̀kù Nàìjíríà kò sí kí ni o kò sí sọ mọ́lẹ̀ hallelujah hallelujah amen níjẹ́ kárí kọ́ńtàtì gbà ọwọ́ ti sọ mọ́lẹ̀ àwọn kò sí sọ mọ́lẹ̀ ó wà okay the block is okay hallelujah wọ́n sọ fún ẹnjìníà rẹ̀ kí ni gbà yẹn torí ẹnjìníà kan ni wọ́n bá ti kí níbẹ̀ tó fi mí ṣe kí níbà yìí what am I telling you ìdáni pé wọ́n gbọ́ pẹ̀lú gbogbo ìta kàńkọ́ ìwé tó ka ò ní sẹ́rú lágbára Ọlọ́run ìwé tí mo kà mí ní sẹ́rú lágbára Ọlọ́run iṣẹ́ yẹn tí mo gbà lórúkọ Jésù mi ní sẹ́rú in the name of Jesus so master key ó wà lọ́wọ́ àwọn kan so kò ní ṣe pẹ̀lú ìwé o kò ní ṣe pẹ̀lú ọjọ́ orí kò ní ṣe pẹ̀lú ìsàn but it's good for everyone to be enlightened ká mọ̀ gbogbo ẹ̀ síra wọn. So Nigeria of nowadays, I pray it will be better in Jesus' name. I say it will be better for you in the name of Jesus. Ẹ gbàdúrà dáadáa. It's not the anointing. It's not anointing ni. Adé ni wọ́n tó ní anointing. Káwọn ti báyìí, àwọn náà bá wí, wọn bá pásọ̀ wí, àwọn bá pásọ̀ wí. Pásọ̀ ní gbogbo anointing ní ayé yìí kò breakthrough. Ṣé kò tán? Ẹ̀jẹ̀ lómi kò ní kankan dé pé in the name of Jesus. Ó parí. Àwọn ìyàdí máa wọ́ abẹ́kọ̀ọ́ àti ó rí ìkàmọ́lẹ̀ ni àánú lórí gbà lórúkọ Jésù ó rí àánú gbà nínú iṣẹ́ ìrìnsẹ́ mi máa rí àánú gbà sọ́fà ẹ̀ nínú òwò rẹ̀ ó rí àánú gbà lórúkọ ó rí àánú gbà lọ́fíìsì ó rí àánú gbà in the name of Jesus. Ẹ sọ fọlọ́ Olúwa I need this master key give it to me as a minister of God give it to me as a businessman give it to me as a business account give it to me as a housewife give it to me as a father give it to me as a student. Oh yes, give it to me. I need it now. I need it. My master key. I need it. My master key. I need it. I need it. Give it to me. Gbogbo kọ́kọ́rọ́ ó dọ̀ bí fún mi o. Ẹ̀mí kọ́kọ́rọ́ ó dọ̀ bí fún mi o. Jẹ́ kí n sílẹ̀kùn ògùn ayé mi.
kó tọ̀ mí wá. Olúwa ẹ̀mí máa ó yá pé mú mi, ó yá pé mú mi, ó yá pé mú mi, ó yá pé mú mi. In the name of Jesus. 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 Give it to me. In the name of Jesus. In Jesus' name we pray. In Jesus' name we pray. Ó wà ní Bible olórin ayé kan sọ pé ó ní ẹni Ọlọ́run fẹ́ la lọ́rùn mọ́. Ẹni Ọlọ́run fẹ́ lọ lọ́rùn yàn. Ẹni Ọlọ́run fẹ́ lọ lọ́rùn yàn yìí ó bàbá. Ṣé kò sí ní Bible ni? Ẹni tí Ọlọ́run fẹ́ Ọlọ́run yàn. Ọlọ́run ti pé Ọlọ́run sí lógo. Amen. When God love you, will give that master key. You will control the world. Ojú kan ló máa you will control the world. So I said that difference between a power and an authority. Hallelujah. So power is ability to do something, to push, to pull. Power ni abi. Tí máa lágbára sí, I pull something at this thing. But just so, ani alágbára, mọ́mẹ́rù ọ̀rẹ́kẹ́ ni bàbá ọ̀lẹ́ni. So more authority. And that's the way I will tell you the difference between power and authority. I don't have power, but I have authority. As I said, other way, is that governor so? Yes, sir. I want to see you. Anyway. Open pay personal pala. So yes, I will see you. Hallelujah. Call to pay 10 minutes. Governor to pay Otiba. I am a balu aluded. Only can put authority in there. It's not by power. Hallelujah. It's by the divine authority. The Lord will collect you in the name of Jesus. I will give you that authority in the name of Jesus. Tell gbogbo bí tó ti lùsì yẹ pátápátá. Kọ́kọ́ tó gbà yìí, a fẹ́ sí. Kí ló sọ? A fẹ́ sí. Kọ́kọ́ ìṣerere. Lórí rẹ lórí ọmọ. Lórí ọmọ inú rẹ lórí oyún ikùn rẹ. Ọlọ́run máa ṣe lórúkọ Jésù. God will open in the name of Jesus. I want you to collect that key now. N fẹ́ kó gba kọ́kọ́ rẹ̀ báyìí. Master key ni kó gbà o. Master key. Mo gbà tí kọ́kọ́ bá bọ̀ lọ́wọ́ rẹ fẹ́ kó mú kó demonstrate báyìí. I want to collect this master key now. A fẹ́ sílẹ̀ ni. A fẹ́ sínú àdúrà yìí. Láàárín ìṣẹ́jú kan, a máa sí. Lẹ̀kọ̀ọ́dún máa sí fún wa. Lẹ̀kọ̀ọ́dún máa sí fún mi. In the name of Jesus. In the name of Jesus. Look, I collect that master key now. Fi lé mi lọ́wọ́. Give it to me. Give it to me. Oh yes, order. In the name of Jesus. In the name of Jesus. Yeah. Mo gba kọ́kọ́rọ́ mi. I collect my master key. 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 In the name of Jesus Christ. In the name of Jesus Christ. In the name of Jesus Christ. In the name of Jesus. I collect my master key. In the name of Jesus. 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 I collect my master key. In the name of Jesus. Masataya. Let's say in the name of Jesus. Jesus, Olúwa wa, you begin to open now. Kí ni mo sọ? You begin to open now. You open your car. You open your blessing spiritually. Because the level of spiritual preparation determines the level of physical manifestation. Lómi ẹni ló fi wọ́n mọ́tò. Pípípípípí. Mo ti dé Ìbàdàn. Pípípípí. Mo ti dé Èkìtì. Màá kàn sàmà Kàdúná lọ́wọ́ ni. Ọkọ̀ sí ìfẹ́ nu wà. Sákẹ́tì pípípí wàá mọ̀ pé téèyàn bá wa steering bàbá iṣẹ́ ni. Bàbá iṣẹ́ téèyàn bá ń wa steering yẹn bàbá iṣẹ́ ni. Mi rò pé mo lẹ́ẹ̀mí ẹ̀tọ́ bẹ́ẹ̀. Hallelujah. Bí gbogbo ayé bá sọ ẹjọ́ mọ́ ní sọ́ọ̀rù bọ̀. Ẹjọ́ ní sọ́ọ̀rù mọ́jú ni o. So ìyàwó ó sùn, ọmọ ó sùn, bàbá náà yóò mọ wọn kò ní sùn. So ó tó bẹ̀ kó sí ní ìsìyá ni. Ọlọ́run á wà pẹ̀lú wa o. Ẹ gbàdúrà master key nílé mo ṣí gbogbo ilẹ̀kùn ṣeré ayé mi, gbogbo ilẹ̀kùn ògbó mi, gbogbo ilẹ̀kùn ọmọ mi, gbogbo ilẹ̀kùn èdè ọmọ mi, gbogbo ilẹ̀kùn ayọ̀ mi, ó yá sí fún mi, sí fún mi, sí fún mi, ó yá sọ́dà dúrà. Ó yá. Pray. In the master key, you must open. It must open. Definitely, it must open. To every closed padlock, I open the padlock now. I open the padlock. I open the padlock. I open the padlock. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Kọ́kọ́ ìṣeré mi, kọ́kọ́rọ́ ayọ̀, kọ́kọ́rọ́ ìgbéga, kọ́kọ́rọ́ ìbùkún mi. Bóyá mo sí orúkọ Jésù. Bóyá mo sí orúkọ Jésù. Bóyá mo sí orúkọ Jésù. In the name of Jesus. Masa dele poso. Rekele setema. Rema santaya.
Lepoko sekele mokoko. Rekala sataya kala mokolomo. Rekele senteremo. Renemo. Mosi ekuseremi. Mosi ekuseremi. Mosi ekubegami. Okila tubegami. In the name of Jesus. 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 In Jesus' name we pray. In Jesus' name we pray. He that closed door open for you now. You see, many people they will know you within a second. Alright. Òun gba sí ìtẹ̀kọjá, wọn ò mọ̀ ọ́, wọn ò rí ọ́, wọn ò rí chọ́ọ̀chì ẹ̀, wọn ò rí kan tó ń ṣe. Bọ̀tọ́nà bá sílẹ̀kùn fún ọ láàrin 1 minute, àwọn ẹ̀ma lókètì ẹ̀. Wọ́n pe tótótótó aníká pè yín ni, tótótótó aníká kí yín ni. Gbogbo àwọn èèyàn tó ti já ọ sílẹ̀, abẹ́ẹ̀sì wa connect, abẹ́ẹ̀sì connect ẹ̀, ògo dé nìyẹn. Àkótó ògo bá dé, ẹ̀mí ẹ̀ ò ní pin. Agbára tó bá fẹ́ pa ọ́. Agbára tó bá fẹ́ pa ọ́ nígbà tó ògo rẹ̀ bá dé, tó ògo ọmọ rẹ̀ bá dé, tó ògo rẹ̀ bá dé, kò pàlàsẹ̀ agbára náà lórúkọ Jésù ọ̀run kó pa wọ́n dànù. In the name. Kọ́kọ́rọ́ ayọ̀ mi, má fi lé nìyàn lọ́wọ́. Ẹ dáadáa. Kọ́kọ́rọ́ ayọ̀ mi, má fi lé nìyàn lọ́wọ́. Ènìyàn dá. Kọ́kọ́rọ́ ayọ̀ mi, má fi lé nìyàn lọ́wọ́. Mọ̀lẹ́bí mi, Olúwa ẹ̀mí má fi lé mi lọ́wọ́ báyìí. Forget about the gap. Àwọn kan wà, olóògùn àná ni wọ́n. Let me tell you, if your glory begin to manifest now, there are some people that for our area, they have been glorified before you now. And they become, they become a forgettable one. A forgotten one. Hallelujah. Àní àwọn yẹn, olówó lánàá, ṣùgbọ́n ẹnìkan lọ́ọ̀tì bẹ́ẹ̀ nìkan dèrè sí olówó jùlọ, ó máa ṣe wọ́ọ̀tì kọ́bọ̀kọ́bọ̀. Ògo ẹni títí ògo àná. Ìwọ tó tẹ̀lé wẹ̀ ògo ẹni yẹn. Ayé wọn padà lẹ́yìn ológo àná, wọ́n máa bẹ̀rẹ̀ sí ẹni. Tẹ̀lé anywhere that is power of God that is flow, people will be there. They will gather. So, to my explain glory for when glory begin to show color, people they will gather together to celebrate you. Hallelujah. You know the color of a rainbow. Abi, it has many colors. Color blue, color green, color purple. That's why I have to use in primary school. Color time will be made so one thing. Lórí blue lásán. All the supporting color lórí blue, sky blue, army blue, army kinikan, navy blue, light blue. Lórí blue, color to the red. Color to wá láyé ó lé ní 100. Amen. So to so color. Àwọn èèyàn trace wa. Look at Jesus Christ, it's not busy. The glory of Jesus Christ, it begin to show colors. Àwọn ẹ̀dẹ́ àwọn amòye bẹ́ẹ̀ sí locate. When your glory begin to work, it doesn't mean about location. Location of our industry is wrong. Because of the location. Someone can reside at a very started place. Àwọn ẹ̀dẹ́ màmá láti lóyìnbó, they will locate the person. Abẹ́kọ̀? Ṣé kò sí níbẹ̀ ni? Àwọn kan dé wà lẹ́kọ̀ọ́ di mátà. Adé fi èkó di mátà sẹ́yìn. Adé kọjá sí ìlú inú gbó ní ìlú òkè. Adé lọ́mọ yẹn wá. Kí ló so? Ògolóso ẹgbàdúà ó dán ògo mi ọjà kọ́kọ́rọ́ sí fún mi báyìí. Kọ́kọ́rọ́ sí fún mi báyìí. Open the door to my glory. Open the door to my breakthrough. Open the door to my satisfaction. Open the door to our womb. Open the door to my children. Open the door to my father. Open the door to my church. Oh, yeah, begin to pray now. Begin to pray. Ó dán mo gbà ògo mi. Jésù mo gbà ògo mi. I connect my glory. I connect my glory. I connect my glory. The door, I open it now. I open it now. The door of blessing. The door of glory. Of live glory. In the name of Jesus Christ. Ó yá mo gbà báyìí. Mo sílẹ̀ kò gbọ́ mi. Mo kílẹ̀ tó gbéga mi. Ó yá mo sí. Ó yá mo sí lórúkọ Jésù. Ó yá sí fún mi. Ó yá sí fún mi. Ẹ má sí fún mi. Ó yá sí fún mi. In the name of Jesus Christ. Mo gbà gbọ́dọ̀ gbọ́ mi. Mo sí báyìí. Ó lọ kó sí fún mi. Ẹ má kó sí fún mi. Ó lọ kó sí fún mi. Ẹ má kó sí fún mi. Ó lọ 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 sí fún mi.
In the name of Jesus. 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 Oh yeah, sí fún mi. Lórúkọ Jésù sí fún mi. Yes. In Jesus' name we pray. If people they begin to pursue you and they are not they are unable to catch you or they are unable to arrest you, it's a wish. This is there is something. You know, I won't call you. Second thing, somebody put a lot of why you call in Jabe. Second thing, when you come to Jenny, you don't know. As I tell why you back on Pelage. Want to pardon? Ó di kan mọ́lẹ̀ ni ojú mi ló ṣe nínú sọ̀rọ̀ ìbá ó di kan mọ́lẹ̀ ló jẹ́ káwọn èèyàn kó máa wá ìwọ náà ò ṣe rí tẹ̀ mọ́lẹ̀ kéèyàn kó wá sẹ́kẹ́dìlé tó wá jẹ́ ọ̀sẹ̀ náà ó di kan mọ́sọ̀ọ̀sì ẹni tó rí mọ́ gbì báyìí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń wọ́ wọ́n bẹ̀rẹ̀ sí ń wọ́ hallelujah ọjọ́ tí ìyá ti ń tójò ti ń pa ogun bọ̀ ṣé kò pẹ́ ni hallelujah ẹlòmíà bímọ báyìí ọjọ́ ẹni gómìnà máa ṣe visit sí hospital abẹ́ẹ̀kọ́ gómìnà newborn baby ọmọ yàtọ̀ sọmọ tó bí o ọmọ náà lọmọ ń jẹ́ o sẹ́rẹ̀ newborn baby yes gómìnà rẹ̀ pé today I was sponsored from university pé scholarship adé lọ documented any governor tó máa ń dórí ìta yóò fi parẹ́ orúkọ ọmọ báyìí university and ẹ̀kọ́ ọ̀fẹ́ ti dé university level even travelling out ó sẹ́kọ̀ọ́ tán adé donate ilé adé donate ilẹ̀ adé donate oríṣiríṣi rẹ̀ gbogbo àdúrà àkókò ìṣeré rẹ̀ lórúkọ Jésù if you coincident with the favour of God in Jesus' name. If you coincident with the favour of God in the name of Jesus. Ọlọ́run ó ṣe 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 bá Ọlọ́run sọ̀rọ̀ ó yá ẹ̀mí má ògo mi ìbùkún mi ó yá sí fún mi sí fún mi sí fún mi ó yá sódà ó yá mo báyìí. Healing tó wá jẹ́ ìsàn ní tiẹ̀ ó lọ I receive healing the key to my healing I receive it now the key to my healing I receive it now and I open it now for my business I open it now in the name of Jesus in the name of Jesus in the name of Jesus I open it now in the name of Jesus I open it now oh yeah mama ẹ sí bó ṣe wò ó yá sí lórúkọ Jésù ó yá sí in the name of Jesus ó yá sí lórúkọ Jésù in the name of Jesus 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 masanda yakele mosoto rekele zente yemo proma le zente remasa rekele mosoto na rena santa yamakole mokopo le zente remu ó yá ṣe láti àkọ́kọ́ ìṣeré mi kọ́kọ́ ìṣeré mi ó yá sí fún mi Jésù Olúwa wa. You face a befitting direction now. Okay, let's face all direction. East, north, south, and the west. Lord, I collect all the keys of all 4 cardinal points of the world. I collect it. So Ọlọ́run lè fi lé lọ́wọ́ ni. Ọlọ́run mi ò fi kọ́kọ́rọ́ Nàìjíríà ó fi lọ́wọ́ ẹlòmíì. Kọ́kọ́rọ́ ògbójú ògbó lọ́wọ́. Ìwà kẹ́ local champion. Amen. Ìyá local champion. Iná àmàdù pé yes, I'm taking them. So wọ́n tó bá dé level kan, wà local champion ó máa pa mọ́ ni. So what on the state level, hallelujah. That Lord will make you to be a public figure in the name of Jesus. It's not an ordinary figure. God will make you to be an international figure in the name of Jesus. God will make you to be an international figure in the name of Jesus. In all ramifications of your life in the name of Jesus. So you face what is not at now. Ògo mi kọ́kọ́rọ́ mi ga ní gúúsù ní ìwọ̀ ọ̀rọ̀ ó yá ẹ̀mí mọ́ mo gbà á fi lé mi lọ́wọ́ ó yá sódà dùà. I pray to you not now. I pray to you first. I pray it's not that stuff now. Ó yá fi lé mi lọ́wọ́ báyìí kọ́kọ́rọ́ mi ó yá fi lé mi lọ́wọ́ kọ́kọ́rọ́ ìyàwó fi lé mi lọ́wọ́ in the name of Jesus. I collect it in the name of Jesus. I open it now. I open. No man can shut. I open it. No man can shut. I open it in the name of Jesus. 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 I open it
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Gbogbo tẹ́gbẹ́ mi ṣe tó ṣàṣeyọrí. In the name of Jesus. In the name of Jesus. Mo fẹ́ lórí ayé mi. Bóyá mo ṣí báyìí. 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 In the name of Jesus. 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 In Jesus' name we pray. Amen. You will not become a forgotten one in Jesus' name. Your glory will not lost in the name of Jesus. Ọlọ́run ọ̀dẹ̀ ní sọ lórí ògùn àná. Olúwa ògo ìsinsìn tí wọ́n praise ìsinsìn tó bá ìgbà mu ọdún rẹ̀ mọ́ fi lé mi lọ́wọ́. Hallelujah. Praise God. Tó tọ́ bá máa tán ara ẹ jẹ́. Bàbá aláṣọ gidi aṣọ olówó ibi elépo yìí. Ìjọba bá dé ìlú òkè kòkó náà fi ń sá. Obì náà fi ń gbé kan fi ń yan gàrí nínú òkè ni. Yẹ́nì bẹ́ẹ̀. Tọ́ba dẹ̀ àti yàtọ̀ ìṣèwọ́sọ kan tó dáa kíbi kíní tó kọ́ wọn kásùà kó aṣọ tó kó dání wọ́n fi wọ̀ o. Tọ́ba máa dé pé náà fi yan gàrí kọ́ ọmọ wulẹ̀ wọ́n mọ́. Torí kò sí kò tẹ́ ẹ̀kọ́ sí kíni ẹ̀lẹ́mì mẹkáníkì náà fi ṣe tó pọ́n nílé kó yìí. Hallelujah. Ọlọ́run sọ lórí ògùn àná. Ìyá mi lẹ́kọ̀ọ́, bàbá mi lẹ́kọ̀ọ́, ọ̀gá Èkó, mọ́mí Èkó, mọ́mí Èkó, orúkọ burúkú ni ó yàtọ̀ sí wọn o. Olóògbé Èkó ni. Olóògbé Èkó lọ́lọ́wọ́ ṣe lórúkọ Jésù. Olóògbé Ìbàdàn lọ́lọ́wọ́ ṣe lórúkọ Jésù. Pásọ̀ lọ́lá Èkó lọ́nà wá ṣe lórúkọ Jésù. In the name of Jesus. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa ẹ̀mí mímá. Ògo instant ògo rere. Ògo tó ṣe fi yangàn. Ọlọ́run ẹ̀mí mímá. Ó yẹ kó lé mi lọ́wọ́ àdúrà. Oya, a befitting glory. A befitting honor. I need it now. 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 In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Màsèmi lọ́lọ́gbọ́ àná ò mọ̀ bẹ́ẹ̀ o. Màmá dá mi bá wọn pọ̀tọ̀ pé mo ti sọ̀gbórí o. Màsèmi lọ́lọ́gbọ́ àná ò mọ̀ bẹ́ẹ̀ o. Màmá dá mi bá wọn pọ̀tọ̀ pé mo ti sọ̀gbórí o. Olúwa, màsèmi lọ́lọ́gbọ́ àná tí ò gbó kíá in the name of Jesus Christ. Thank you. In Jesus' name we pray. And you measure the glory now. Anywhere that you're watching now, anything that you need now, we begin to ask now. And then you'll be open it. I do your own. It may be business, breakthrough. Maybe you are looking for a good job. That will secure you a good house. That will give you a car. That will give you even to travel abroad. Bọ́ bá ṣe béèrè lọ́lọ́ máa ṣe fún olówó rẹ̀ yóò. Tó bá lẹ́jọ́ ọmọ ní tiẹ̀, yéèrè ọmọ rere. Hallelujah. Má bẹ́yẹ̀ ọmọ tó máa náwó sí. Wọ́n ní ìbákúkú máa bímọ. Tẹ́lẹ̀ sí, ọmọ rere, ọjọ́ tó bá bí tí gbogbo president àgbáyé tó máa fi ṣe ọmọ yẹn bí ti Jésù Kristi. Tọ́lọ́run ò lè sẹ́ni. God can do it. Iṣẹ́ rere. Kì í ṣe pé ọmọ wá sẹ́ oríṣẹ́. Ẹlòmíràn iṣẹ́ máa gba gbogbo ọjọ́ Olúwa lọ́wọ́ ẹ̀kọ́ níyàyè kò tẹ̀lẹ́tọ̀ ojú Olúwa mọ́. Iṣẹ́ kan dẹ́gbà. Ọlọ́run o, God will give you a good job. Iṣẹ́ kan ṣe pé wọ́n á fi oṣù kan ṣiṣẹ́, wọ́n á fi oṣù méjì sinmi. Ṣé kò sí ni? Oṣù kan náà fi ṣiṣẹ́, wọ́n á fi oṣù méjì, wọ́n á fi rest. Àwọn iṣẹ́ rere nìyẹn. Àwọn á fi ọ̀sẹ̀ méjì ṣiṣẹ́, wọ́n á rest oṣù kan. Iṣẹ́ rere nìyẹn. Ọlọ́run á pèsè fún màtí rẹ̀. Yóò pèsè fún ọmọ ẹ̀dá name of Jesus. Ẹ béèrè báyìí. Olúwa, ìkẹ́tí mo fẹ́ ni, this one then, I begin to open it. Oh yes, I will pray. Pray. Máa sí báyìí. I open it and give it to me now. Oh yeah, begin to ask now. He is able, abundantly able to deliver and to save. He is able, abundantly able to deliver those who trust in Him. Olúwa, má ṣe mí lólógun àná. Olúwa, má ṣe mí lólógun àná. In the name of Jesus, mo fẹ́ ògo ìṣeré. I need a taproot now. I need a taproot in my life, in my business, in my ministry, in my family. In the name of Jesus.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In Jesus' name we pray. Lastly, before you pray, tell God, if I want to travel out, amen. Ask God, if I want to travel out, I need good job. Tó ṣe fi yan tó máa yọlé tó máa yọ stay tó máa yọ permanent ní òfẹ́ o. Hallelujah. Ẹni bá lọ yìnbó tó lọ di pápá bọ̀dá yé wa o. Tẹ́lẹ̀ rí sí ìbò gbogbo kíni mi tẹ gba gbogbo ti kíni yẹn. Nǹkan tó wà lóyìnbó ohun tó jù bẹ́ẹ̀ lọ ó ń bẹ Nàìjíríà. Abẹ́ẹ̀kọ́ mi ní kò dáa o mi ní kò dáa it's very good but olùkọ́ tó olúkúlùkù. Wọ́n lè fẹ́ sájẹ́dé lóyìnbó. Bọ́ bá bẹ̀rẹ̀ ọmọ lọ òde pápá ọmọ iṣẹ́ tó rè sí Nàìjíríà ọmọ sílẹ̀ òní. Tẹ́lú ẹ̀ sẹ́pẹ̀ àwọn kan tẹ́ pé adé iṣẹ́ gidi wà tó ní bá ti ké ẹ lọ mo ní I have a native testimony dáadáa. Sọ̀tà Ọlọ́run lómi fún. Sẹ́kẹ́ni wọ́n ti iṣẹ́ gidi wà ní lóyìnbó. Kìí ká ní bẹ́ẹ̀ ká máa ṣe iṣẹ́ náà dandan kiri. So if you want to travel out, ask for good job. Ask for good job. Táwọn àwọn ìwọ́n máa sátẹ̀lé ẹ. Sọ ọmọ dúdú black kò sí láti àwọn òyìnbó sátẹ̀lé. Ẹ béèrè dáadáa o. Béèrè for the last time. Ilé rere. I need a good house. Good house. Ẹlú màá níbi. Ó bá tẹ̀ jẹ́ yàrá kan. Ó bá tẹ̀ jẹ́ yàrá kan kó tẹ̀ kò sí fún mi. Àwọn kan burúkú. Wọ́n kún mi kan mi gbọ́dọ̀ darúkọ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ yìí yàrá kankan ní gbogbo síríìtì one room àwọn fi àpò sìmẹ́ntì àwọn fi dín wíńdò wọn àwọn fi bíléèdì ya ẹni wọn àwọn àyọjú bíi mùsù lójú wíńdò àwọn ní ilé kan yóò mọ̀jú báyìí yóò yí ọjọ́ àyìn àpò sìmẹ́ntì náà wọ́n fi ṣeré yàrá kan lórúkọ Jésù mo kọ́ àdìjẹ́ títì ìdádé mọ̀jú sọ. Màmá ara lé pa lórúkọ Jésù màmá ara lé pa. If I don't want to build house, let it be a good house, very big house. I need it. Hallelujah. Can Lord give me a car? I need a car. Ṣé mọ́tò nìyẹn? Amen. Ask anywhere. Because I want to pray. Anywhere that I want to pray, ask anywhere. Those in abroad, please ask anywhere. Gbogbo iṣẹ́ burúkú tí mo ṣe ní abroad, I don't want it again. I need a good job. I need a good job. I need a good job. I need a good house. I need to do everything come. Oh yeah, begin to take God. Oh yeah. We are back close now. Oh yeah, ask. Iṣẹ́ rere. Mọ́tò rere. Tí a rọ̀bà. Ilé rere. Where accommodation. Well furnished. Iṣẹ́ rere, ògo rere, anointing rere, not a wasted anointing. Anointing that bring forth my glory, that bring forth my success. Má ṣe mi aládùúgbò sá, má ṣe ní pásítọ̀ sá, má ṣe mi ní wòlíì sá. Lord, today, in the name of my befitting glory for my ministry, I need it today. I need it today. I don't want to become ordinary pastor. I don't want to become ordinary prophet. I don't want to become ordinary evangelist. I need a good one that will back with the signs and wonders that follow. That will be a notable person all over the world. In the name of Jesus. In the name of Jesus. Masantaya. Rekele sente yoma. Rema santoya. Resente rimasi. In Jesus' name we are praying. In Jesus' name we are praying. I want to stretch forth your hands. Anywhere that you are now, send forth your hands. I want to pray upon a prayer point. We are going. Anything that you are looking for, if you are looking for the fruit of womb, place your hands upon your tummy. If you have eye problem, ojú ń yẹ lẹ́nu, gbọ́wọ́ sójú ẹ. Ọfà wà lánàá ayé rẹ, gbọ́wọ́ sórí ẹ. If I release the prayer here, anywhere that you are, it will reach you. And that arrow, if arrow, it will remove
I will get out of your life because I have the man that has my master key, which is Jesus. And Jesus Christ is with me now. And so always continue to be with me all the days of my life. And in the name of Jesus. Oh, yeah, can we pray now? Father, in the name of Jesus. Father, in the name of Jesus. Father, in the name of Jesus. I thank you for this day collecting our master key. There is a must for me to collect this. It's a must for you to collect this. It's a must for all of us to use our master key to open every closed padlock. And because to every closed padlock, there must be a key that open it. Today, I need the power. I need the option. I need the anointing. Every closed door that devil already sought against you, today, I command it now. Open in the name of Jesus. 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 Every closed womb, I command. Bible say, Ephrata, be interpreted, be open. Every closed door against your womb, are you the master key now? I open it in the name of Jesus. I open it in the name of Jesus. I open it in the name of Jesus. Anything that mocks you to become a stable wall, that just become a rose on the street, no work, no good job, nothing. You are begged to live. Today, I open the door of your blessing, the door of your work, the door of your breakthrough. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Anywhere that you are focusing, that you are expecting something, the Lord will do it for you this morning in the name of Jesus. You will collect it this morning in the name of Jesus. You will collect this morning in the name of Jesus. You will collect this one in the name of Jesus. Ẹ̀mí àìsàn, gbogbo ẹ̀mí àìsàn, agbára tó tiẹ̀ ẹlòmíì tó bá ti gbowó oṣù àìsàn ni, olórí ọmọ àìsàn, ọkọ àìsàn, tó bá ti náwó oṣù tán ó parí. Àwọn agbára yẹn nìyẹn, wọ́n yẹn bá yẹn ṣiṣẹ́, wọ́n yẹn bá yẹn jí, wọ́n bá yẹn ṣe oríṣiríṣi, ṣùgbọ́n tó bá ti gbogbo àwọn adé, gbogbo agbára tó máa ń gbé sọ́dọ̀ tó bá ti lówó lọ́wọ́, tó bá ti bọ kọ́ńtà tó máa mú àìsàn wá, mo pa á láṣẹ lónìí agbára kó dójú tì. Agbára ó yá mo tilẹ̀kùn mọ́ báyìí. Ọlọ́run fún mi kọ́kọ́rọ́ àti sí àti tì. Agbára ló kọjú kó lọ kó tilẹ̀kùn mọ́. Ẹ̀mí àìsàn nínú ayé mi àti rẹ̀ kó lọ kó tilẹ̀kùn mọ́. Ẹ̀mí àìsàn nínú ayé mi àti rẹ̀ kó lọ kó tilẹ̀kùn mọ́. Ìwọ tó ń gbọ́ mi àti ìwọ tó mọ prógámù níta. Ẹ̀mí àìsàn nínú ayé rẹ̀ kó lọ kó tilẹ̀kùn mọ́. Kó lọ kó tilẹ̀kùn mọ́. Kó lọ kó tilẹ̀kùn mọ́. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Omi ara rẹ̀, ẹ̀jẹ̀ ara rẹ̀ táyé fi dì ọ́, ó yá gba ìtúsílẹ̀. Ó yá gba ìtúsílẹ̀. Ó yá gba ìtúsílẹ̀. Ó yá gba ìtúsílẹ̀. In the name of Jesus. Wọ́n ní ṣòwòṣòwò ń bẹ lóòrùn, náwó lọ́wọ́ bẹ ní bòjì. Amen. Ẹ̀rọ àwọn ọ̀gá ilé iṣẹ́ gbogbo wọn rí sí. Wọ́n máa gbádùn ẹlòmíì àgọ́ mẹ́wàá kò tí ní dọ́fíìsì. Ẹlòmíì òdìdí ọjọ́ kan lè máa wà. Ṣùgbọ́n ẹni tẹ́ iṣẹ́ fún ẹwà nínú oòrùn. Gbogbo àdúrà lónìí, ẹ̀mí agbára Olódùmarè tó máa jẹ́ kó máa ṣèrò, tó sọ ọ́ di ẹrú lórílẹ̀-èdè yìí, tó sọ ẹ́ di ẹrú nínú òyìnbó, tó sọ ẹ́ di ẹrú níbikíbi, lónìí ó yá gba ìtúsílẹ̀. Ó yá gba ìtúsílẹ̀. Nípa master key ó yá gba ìtúsílẹ̀. Nípa master key ó yá gba ìtúsílẹ̀. In the name of Jesus. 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 Anywhere that you go today, the Lord will do door for you in Jesus' name. Amen. I declare open heaven for you in Jesus' name. Amen. Open for you in the name of Jesus. Amen. Open for you in the name of Jesus. Open for you in the name of Jesus. Amen. When you go to the market, that's an open doors. Amen. When you go to the farm, there's an open door. Amen. When you travel abroad, that's an open door. Amen. In your ministry, that's an open door. Amen. In your business, that's an open door. Amen. In your family, that's an open door. Amen. Anywhere that you find yourself today, there's an open door in Jesus. God that watch this program later, there's an open door for you in the name of Jesus.
Those that are free right now, that the open door for you in the name of Jesus. That present in this auditorium, that the open door in the name of Jesus. So that be the name of the Father, of the Son, and the Holy Spirit. In Jesus' mighty name, I have prayed. Kọ́kọ́rọ́ ayọ̀ mi máa fi lé ní èèyàn lọ́wọ́. Kọ́kọ́rọ́ ayọ̀ mi máa fi lé ní èèyàn lọ́wọ́. Ènìyàn ò dá wọ́n lè sọ́sọ́ mi. Ènìyàn ò dá wọ́n lè sọ́sọ́ mi. Kọ́kọ́rọ́ ayọ̀ mi máa fi lé ní èèyàn lọ́wọ́. Let's be seated. So we thank God for today. We still have a program in the evening. So on our 30 days of fasting and prayer. So tag master key. Collecting a master key, and the key that I've collected today is to be permanent in your life in Jesus' name. Amen. So in the evening, so 5 to 7, but it's not going to be an online program. And I pray those that receive the same program at the same hour, and the next week, we shall meet. So anywhere that you see this program, I want you to call it to be sharing it to your friends, to your fans, to your personal pages. They are on for YouTube. As I do so, the Lord will continue to bless you abundantly in the name of Jesus. Amen. And your life will never remain the same again in Jesus' name. So I remain the same. And the power of God is dwelling in me. And in the power of God that have already set you free, you will have son of testimony in your life as for today, henceforth in Jesus' name. Amen. We shall meet next week the same hour. God bless you and stay blessed. I love you.